ìṣẹ́jú àáyá ni ìròyìn. Ìròyìn ní ìṣẹ́jú àáyá. Ìkànnì Jígí Alára 24. Ó tún ti yá òwe jájọgbọ́. Lóní ṣókí la mú àwọn ìròyìn yìí wá. Ìròyìn ní ìṣẹ́jú àáyá. Ẹ kú dédé àsìkò yìí o. Ìròyìn ìṣẹ́jú àáyá ló dé sí ojú ìwòye etí ìgbọ̀nyìn láti lè ṣe Jígí Alára 24. Ọdẹ́mọ̀ Abímbọ́lá Babalọ́lá lóníròyìn. Àwọn ológun àti ẹ̀ṣọ́ ààbò ṣàfihàn ìgbáradì fún ìwọ́de ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Wọ́n ti ṣekú pa olórí ẹgbẹ́ Hamas Ismail Haniyeh ní Iran. Ilé-ẹjọ́ ti sọ pé agbègbè Ọjọ́ta àti Kétu nìkan làwọn olùwọ́de lè lò fún ìfẹ̀hónúhàn ní ìpínlẹ̀ Èkó. Àwọn olóṣèlú tó ba orílẹ̀-èdè Nàìjíríà jẹ́ ló ń ti àwọn èèyàn láti ṣe ìwọ́de. Sat Guru Maraji ló sọ báyìí o. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ti ṣe àgbékalẹ̀ ètò owó ìrànwọ́ ìdókòòwò 110 billion naira fún àwọn ọ̀dọ́ tí wọ́n ní ilé-iṣẹ́ àti okòwò kéékèèké tí wọ́n pe orúkọ rẹ̀ ní Nigeria Youth Investment Fund. Ọ̀wọ́n gógó oúnjẹ ṣe àwọn ọmọdé mílíọ̀nù 4 léṣe, ó sì tì wọ́n sínú àìrí oúnjẹ jẹ. Iṣẹ́ tíátà ni kò jẹ́ kí n kàwé o. Ibrahim Shatta ló sọ báyìí. Agbẹnusọ àwọn olùfẹ̀hónúhàn sọ àwọn ìdí pàtàkì tí ìwọ́de náà gbọ́dọ̀ fi wáyé. Yàtọ̀ sí ìpọ́njú tí àwọn èèyàn fẹ́ fi torí rẹ̀ ṣe ìfẹ̀hónúhàn, wọ́n tún ṣàfihàn àwọn nǹkan mìíràn. Bobrisky máa gba òmìnira ní ọjọ́ 5 oṣù kẹjọ ọdún 2024 lórí ẹ̀sùn ṣíṣowó náírà báṣubàṣu. Ìpínlẹ̀ Èkìtì ò tí ì bọ́ nínú ràbàràbà EndSARS, Oyèbánjí sọ fún àwọn ọ̀dọ́. Gbajúgbajà olórin Onyeka Onwenu ta tẹ́rù nípa lánàá òde òní, ìyẹn 30 oṣù keje ọdún 2024. Ohunkóhun tí o bá ní láti sọ kò mí lójú. Kamala Harris gbéná wojú Trump lórí ìwọ́de tó fẹ́ wáyé. Àwọn ẹ̀ṣọ́ ààbò gba ìlú Àbújá kan níbi tí àwọn olùfẹ̀hónúhàn fẹ́ lò fún ìwọ́de wọn nítorí àwọn alákòóso kọ̀ jálẹ̀ wípé àwọn yóò lò bẹ̀ dandan. Yunifásítì Ìbàdàn ti wá ọ̀nà àbáyọ fún àwọn akẹ́kọ̀ọ́ tí ò yege nínú ìdánwò ìgbaniwọlé ọdún 2024 tó kì í dùn kó pọ̀. Àárín ìjọba ìlọ ní abala ìròyìn ìṣẹ́jú àáyá láti lè ṣe Jígí Alára 24. Orúkọ tèmi ò yí padà o, Ọdẹ́mọ̀ Abímbọ́lá Babalọ́lá. Ẹ má gbàgbé láti bá wa subscribe sí ìkànnì fún àwọn ìròyìn ajá àbálẹ̀. Ire o, ire lójú owó rí. Jígí Alára. Jígí Alára, ìkànnì inú mọ́ gbogbo ẹsẹ̀. Jígí Alára. Ètò tó fún ni lóye, ètò tó wà ní lọ́yẹ̀ wà ń bẹ̀. Jígí Alára. Ìròyìn lóríṣiríṣi tàbí mọ́ bó ṣe ń lọ láwùjọ. Jígí Alára. Jígí Alára. Jígí Alára. Jígí Alára. Jígí Alára. Ìkànnì Jígí Alára 24, bàbá gbogbo.